Ikini. Ema ilaji naira lepa. Oh. Ebi federal government ti yari mo yin lowo. Federal government rejects northern governors' call to suspend mining. Àwọn northern governors and their leaders wọ́n foríkorí, wọ́n fi message ránṣẹ́ sí federal government pé àsìkò tó. Wọ́n ní kí wọ́n má ṣe kíni kó má ṣe mining mọ́ ní northern part for the next 6 months. Kó má wa kùsà ní northern part for the next 6 months. Ní government Nigeria ní ìjọba Oba Tinubu bá fárígá o. Wọ́n bá yarí mọ́ wọn lọ́wọ́ pé irọ́. Tá, má sọ bẹ́ẹ̀ mọ́. Níbo? Tá ti ní àwọn oríṣiríṣi plant tá ṣẹ̀ṣẹ̀ rà. Tó fi wa kùsà ní nọ́ọ̀tì. Lẹ́yìn wá sọ pé kí wọ́n má ṣe mọ́. Kò jọ. Ja sáré débẹ̀ pa. Federal government rejects northern governor calls to suspend mining. The federal government has ruled out a blanket suspension of mining activities across northern Nigeria, despite calls by northern governor and traditional leaders for a 6-month halt as part of efforts to curb insecurity in the region. The Minister of Solid Minerals Development, Dele Alake, disclosed this in an exclusive interaction in Abuja, stressing that a total shutdown of mining operation would have grave economic consequences for both the North and the country at large. He said, the position of the federal government remains that there can be a blanket suspension of mining activities across the North because it will have far more adverse economic implications for the region and the nation. Alake added that several strategic industrial facilities rely directly on mining operation in the North. We have lithium plants that are operational in Nasarawa and the outskirts of Abuja, an iron processing plant in Kaduna, and a host of other mining activities that will be affected by a blanket ban. Even the cement factory in Ajaokuta, Kogi State depends on mining of limestone, Tomuri said. He added that following engagement with the federal government, northern governors had begun to reconsider their earlier advice on a total ban. Lọ́rọ̀ kan sá, ọ̀rọ̀ yẹn ti di woro sí woro. Ìdí tí northern governors and their elders tó ṣe wá ń pè fún federal government pé kí wọ́n stop àti máa wa kùsà ní north for the next 6 months. Láti lè kọ́bù ọ̀rọ̀ insecurity. Mẹ́hàn. Ṣé lóòótọ́ ni? Do you believe them? Ma believe them, and if you do, at your own peril. Because òótọ́ ọ̀rọ̀ kan báyìí kò sí lẹ́nu northerner. Tó bá ti rí northerner ti rí irọ́ rẹ̀ northerner rẹ̀ ni. Nǹkan tó ń ṣe àwọn people kò ń ṣe ọ̀rọ̀ security o. Irọ́ ni o, ṣẹ̀ṣẹ̀ jí nísìnyí ni. Ipe ọ̀rọ̀ security ó ti dójú ẹ̀. Ṣẹ̀ṣẹ̀ realize ẹ̀ ni. Ẹ má dá wọn lóhùn. Èyí tó fẹ́ tẹ gògóńgò ara wọn pa láàrin northerner àti bàbá Tinubu, ìjọba bàbá Tinubu, ó ní ò tí ìyé wa báyìí sìn. Because bí bàbá Tinubu ṣe ń tẹ àwọn gògóńgò àwọn northerner, bẹ́ẹ̀ ni àwọn northerner náà gbé kíní táwì náà tẹ́ pin sí bàbá. Irọ́ ni àwọn northerner yí pa ohun torí ó dẹ̀ pé bàbá Tinubu ti filẹ̀kùn mọ́ wọn. Ṣebí ìwọ àtẹ̀mí jọmọ̀ wípé wọ́n máa sọ wípé mineral resources in north belongs to the northerner. Anyone, any solid minerals or whatsoever from the southern part of Nigeria belongs to Nigerians. Bóyá bàbá Tinubu ti wá tilẹ̀kùn mọ́ wọn tó fi kọ́kọ́rọ́ pamọ́. Bóyá bàbá Tinubu ò jẹ́ kí wọ́n rí owó mining tó ń ṣe ń sìn kùsà tó ń wà ń sìn kò jẹ́ kó sí àpò wọn kó máa pín ní bàbá ṣí kán ṣa ní ṣàkúṣà bó ti ń ṣe tẹ́lẹ̀. Owó yẹn ò lọ sí àkáǹtì wọn mọ́, àbí? Only gbogbo rògbòdìyàn yìí o, irọ́ náà pa. I can understand at the same time. Tó bá yẹ pé bàbá Tinubu lọ tilẹ̀kùn mọ́ wọn lórí ọ̀rọ̀ mining tó fi kọ́kọ́rọ́ pamọ́ ni, ọ̀dọ̀ màámi Rẹ̀mí Tinubu ni kọ́kọ́rọ́ yẹn wà. Ìwọ náà dẹ̀ ti mọ̀ àṣà. Tó bá ti jẹ́ ọwọ́ mọ̀mọ́ Rẹ̀mí Tinubu ni bàbá Tinubu lọ fi kọ́kọ́rọ́ tá à ń wí sí, ó di gbére ni omi ti mú. Bye bye, ẹ ṣe bye bye o. Ẹ wá wo fídíò yìí. Watch this. Most of the people who are struggling from low income, poor housing, lack of access to education, lack of access to good health care, come from the north and live in the north. According to UNICEF, we have over 20 million out-of-school children in Nigeria.
Did you know that more than half of those 20 million children are from the north? Of the 20 million out of school children we have in Nigeria, over 12 million of those children are from the north. Bauchi, Zamfara, Kebbi, and Katsina, they have some of the highest numbers of out of school children, not just in the country, but in the entire world. And when it comes to insecurity, over 70% of the insecurity incidents that we have suffered in the country hail from the north. Between January to October today, there have been accounts of over 1,500 people that have been killed, over 500 reported cases of kidnapping in the country. Over 70% of these reported cases are from the north. Banditry and kidnapping has become a multi-million naira industry in the north. Northern Nigeria holds the record for the most displaced number of communities because of insecurity in the country. And let's talk about money as well, because as much as we love to say that there's money in the north and people in the north have money, is a select few people that have money in the north. And when I say that, I mean the 0.01% of northerners that have money. Because when it comes to internally generated revenue, the north contributes the least in this country, the least. Out of Nigeria's top 10 revenue generating states, Kano and Kaduna are the only northern states in that top 10. Out of the 10 states, there are only 2 northern states up there. And out of the top 10 least revenue generating states, the north is leading, with 8 states being on that list and only 2 southern states being on there. 8 northern states and 2 southern states when it comes to the least revenue generating states. If you pick 3 northern states, let's say you pick Taraba, you pick Zamfara, and you pick Kebbi, these 3 states combined, the revenue they generate is not even nearly half of what the second most, the second most revenue generating state in the country. And yet, despite this low revenue, they are still having one of the highest costs of governance in the country. Imagine a state generating a revenue of less than 10 billion naira and having the cost of governance of over 50 billion naira in 1 year. That is an average statistic from a northern state. Spending billions maintaining government offices, convoys, and political appointments, while the rest of the north continues to die of hunger and bleed. And what's sad about all this is the fact that the north is full of natural resources. The north is not poor, but the people in it, we have states like Zamfara, Niger, and some parts of Kaduna that are rich in gold and other mineral resources. The insecurity we see every day in this region is not a coincidence. It is a part of the system that keeps our region unstable, so the exploitation of the region can continue unchecked. Pẹ̀lú gbogbo iye ọdún tó ti ń ṣe mining bẹ́ẹ̀ tó ti ń wa gold, wàá máa gbọ́ Zamfara gold belong to northerner, kíní kan gold belong to them, lithium belong to them, gbogbo ẹ̀ belong to the northerner. Àwa àgọ̀ ní south, òun ní títí wa tó belong to gbogbo Nàìjíríà. Ẹjọ́ àwọn northerner ṣe wake up nísìn from their slumber or from their sleeping wípé okay, wọ́n ṣe realize all of a sudden wípé wọ́n ní láti curb insecurity. The fear of US is the beginning of wisdom ni. Ṣé àmọ́ pé mọ̀mọ́ rẹ̀ mi Tinubu báyìí sí wọ́n ti ń pè fún second US airstrike. Àdẹ̀mọ̀gbà tí yẹn máa land, wọn kúkú ní fún wa lára. Àkàndédé gbọ́ náà nípa tó ti ṣe kinní yẹn fún wọn bẹ́ẹ̀. Ó dà pé kinní yìí ń bà wọ́n rà bí ìlẹ́rù. Kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀. Ẹlẹ́tọ́ dẹ̀ ti wá ń pẹ̀sì mọ̀mọ́ rẹ̀ mi Tinubu ní US báyìí. Ó ti dójú ẹ̀. Ó lẹ́tìkẹ́. Èyí tó máa para wọn ní gbogbo yín òun làwa ọmọ o, ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi ẹ̀jẹ̀ ó máa lù bí kò máa lù bí ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ká tó lọ sí inú second one tá fẹ́ sọ, àti iye ọdún tó ti ń wa kùsà ní north, àwọn náà pọ̀ jù Nàìjíríà, àwọn ní orísun poverty ní Nàìjíríà, àwọn ní ṣẹ̀ṣẹ̀ jù, àwọn ní yájẹ jù, àwọn nọ́rùn pa jù, àwọn ní gbogbo nǹkan burúkú ilé ayé ìṣe sí jù. Mo parọ́.
tó já sí wípé àwọn governors emir gbogbo àwọn elders wọn àwọn náà kàn pín gbogbo àwọn owó mineral resources yẹn aráàlú ò benefit nothing. Ìjọ tẹ́ bá rí governor wọn tó bá náà fẹ́ empower wọn bẹ̀ wàá máa rí wọn wàá máa gbé kẹ̀kẹ́ sí wọn nídìí àbí cassava tree àbí ewúrẹ́ goat wọ́n fi empower wọn kò sí nǹkan tó kì í fi empower ní northern part of Nigeria. Very terrible woman being. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ bí mo ṣe sọ ọ̀rọ̀ yẹn ti dójú ẹ̀ iṣẹ́ wa ti ń yọ díẹ̀díẹ̀ ní mo ní ẹ má jẹ́ oṣù ẹ má jẹ́ ó rẹwà kàkà kó rẹwà ẹja múrẹ̀ rodò ká fi ṣọmọ ẹja lóore bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ bí mo yé bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn bàbá wa àwọn àgbààgbà wa nílẹ̀ káàárọ̀ òjíire ní gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà gbogbo àwọn kábíyèsí wọ́n ti forí korí mi títí ń lọ lẹ́lẹ́lẹ́ lórí ọ̀rọ̀ insecurity ilẹ̀ káàárọ̀ òjíire ni kò ṣeé dúró wò àwọn náà ti ń rí wípé ikú ti ń dé báyà jà lórí ẹ̀bẹ̀ ikú rèé ló ń bọ̀ lọ́ọ̀kan yìí o èèyàn rí nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara wàá tún yìí máa sùn wàá máa rún kí n tó gbé fídíò wọlé lára àwọn iṣẹ́ yẹn Bàmí Olúbàdàn Olúbàdàn fúnra ẹ̀ Bàmí Ládọjà Olúbàdàn of our time gbogbo jọjọ́ bẹ́ẹ̀ lẹ fi dá wa lọ́rùn we love you Bàmí kábíyèsí o kádé kó pẹ́ lórí yín ẹ̀ṣẹ̀ ọba kó jẹ́ kó pẹ́ ṣé o ti gbọ́ nǹkan tó Olúbàdàn ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ Olúbàdàn bans open grazing in Ibadan, vows to prosecute offender. The Olúbàdàn of Ibadan land, His Imperial Majesty Oba Rashidi Ladoja Aruse I, has expressed strong displeasure over the continued practice of open cattle grazing in Ibadan land, describing it as illegal and unacceptable. The monarch's position was made known in a statement issued by the Chief Press Secretary, Chief Solomon Ayoade, shortly after a meeting with members of Olúbàdàn Council and the executive member of the Ijaye Farm Settler Association at the Olúbàdàn Palace, Òkè Àrẹ̀mọ, Ìbàdàn, on Monday. Oba Ladoja said open cattle grazing is not only illegal but also prohibited in Ibadan land and Oyo State in general. Gbam! Òtẹ́tẹ́. Yẹ kó rí màlúù ẹ̀. Gbogbo ẹ̀yin governor, senator, minister, ẹ̀yin tẹ́ wà labroad àtẹ̀yin tẹ́ wà lé, ẹ̀yin ìyálọ́jà, ìyálóde, ìyálájé, a gbọ́ information wípé gbogbo yín majority yín lẹ̀ ń sin màlúù tẹ́ ṣòwò màlúù. Wọ́n bá tún dẹ́ bá tó ní ìlú Ìbàdàn. Ẹ lọ pé Fúlàní kókó màlúù yín kókó gba àárín ìgboro gbogbo màlúù yín ló máa lọ kì í ṣe pé wọ́n arrest ẹ̀ pípa ni yóò kú pi. Enough is enough. Ṣé ti rí bó ti ń lọ bẹ́ẹ̀ yẹn ẹ wá wo fídíò àwọn bàbá wa ti forí korí meeting lọ sẹ́ẹ̀ àní security ilẹ̀ káàárọ̀ òjíire is not negotiable bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ mà tún kó àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ gbìyànjú ẹ kó àsìkò yìí o èyí ni bí olórí ọba Ọ̀ọ̀nìrìṣà àti bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bàbá mi ọlọ́wọ̀ o tìlú Ọ̀wọ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́ àti àwọn ọba South West wa o bí wọ́n ṣe dé ìlú Ìpẹ́rù ní Ògùn State láti sọ̀rọ̀ pẹ̀lú àwọn governors wa o lórí issues tó ń kojú wa nílẹ̀ wa àti báwo ni wọ́n ṣe máa ṣàtúnṣe tí ẹ bá wá wò ẹ rí pé àwọn ọba wa pẹ̀lú àwọn gómìnà wa wọ́n ń gbìyànjú láti ṣe àtúnṣe lórí ààbò tó mẹ́hẹ àti báwo ni ìlú wa náà ṣe máa gòkè ẹ wá jẹ́ ká encourage wọn ẹ má jà dúró sórí pé kí ni wọ́n ń wò àbí ìgbà yìí làárọ̀ tí arúgbó wọn ń sunkún oge ẹ má jà ṣe bẹ́ẹ̀ o kò sí ẹ̀dá tí ò kì í ṣe àṣìṣe kò sí ẹ̀dá tí ò kì í ṣe mistake ẹ̀dá tó burú jù ni ẹ̀dá tó ń ṣe àṣìṣe tó wá fẹ́ dúró sórí àṣìṣe yẹn tí ò fẹ́ gbìyànjú láti tún ṣe ẹ jẹ́ á support wọn ẹ jẹ́ á yìn wọ́n ẹ jẹ́ á encourage wọn káwa náà dẹ̀ ṣe tí àwa náà máa ṣe ń dáadáa kí ìlú wa lè bá a gòkè kí ààbò kó lè bá a tó ẹ ṣe. Meeting yẹn nìyẹn. Ok ẹ fẹ́ rí ibi tí wọ́n ti jókòó round table ok ẹ fẹ́ gbọ́ gbogbo bí wọ́n ṣe discuss kò lè work ìwọ̀nba tẹ́ ti rí yẹn náà ni nínú fídíò láti fi dá gbogbo ọmọ káàárọ̀ òjíire lójú wípé àwọn àgbààgbà wa ò sùn lé mọ́ o wọ́n dẹ̀ ń ṣe gudugudu méje yáàyá mẹ́fà mítí dẹ̀ ń lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan pátápátá láàrin gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láti ṣe kí ni láti foríkorí láti fi ìmọ̀
kan ṣe wípé omi ò gbúdọ̀ tẹ̀yìn wọ̀gbìn ilẹ̀ káàárọ̀ òjíire lẹ́nu. Ilẹ̀ Yorùbá ò gbúdọ̀ gbàbọ̀dè àwọn terrorist ò gbúdọ̀ wá hàn wá lè mọ̀mọ́ nílẹ̀ Yorùbá. So èyí ni gbogbo ìrìn àjò tó ń lọ tó já sí wípé àwọn èèyàn wa náà wọ́n ti ń jí, àwọn bàbá wa ti ń jí, àwọn bàbá wa ti ń jí. Ó ní mo ṣe sọ wípé ẹ má jẹ́ ká fi dá àwọn nìkan, àbí ọlọ́pàá, àbí army, àbí àwọn security organization, àwọn aráàlú gbogbo ilé táwa náà bá lè ṣe, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́. After all, ẹ̀mí wa àti dúkìá wa àti ilẹ̀ bàbá wa òun là ń ṣe fún, òun là ń protect. Ṣé ẹ gbàgbé nípa ìrù ẹkùn? Táígàtè ìrù ẹkùn, ìrù ẹkùn tó bá ti rí, tó bá ti gbọ́ Ìgbòho ìrù ẹkùn, òòṣà mi òòṣà gidi gbogbogbò gbàgbàgbà. Bẹ́ẹ̀ ni ọmọ aládìkún, bẹ́ẹ̀ ni Táígàtè láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ á máa pò pọ̀, á kí bọ́bọ́. Bẹ́ẹ̀ ni à ń bẹ̀ yín ni, a need the support yín fún security, private security group ṣe Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n pè ní Táígàtè ìrù ẹkùn. Ẹ kú ojú lọ́nà lọ́ńṣìn, ẹ kú ojú lọ́nà gbogbo ẹ̀ àti ohun aloud. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ ayé èèyàn mi. Ó dàbẹ̀ ni wípé Yusik Fáyòṣe, àbúrò Fáyòṣe, ó fẹ́ dá wàhálà lẹ̀. Ṣọ́dẹ̀ rí wàhálà ẹ̀ tó fẹ́ dá sílẹ̀ yẹn, ìwọ ló máa forí ẹ̀ gbé. Torí kò sọ́jọ́ kan nígbà tí ọmọ Adéyẹmọ ń sá àsálà fẹ́mi ẹ̀ tó forí já gbogbo ẹ̀ kiri tí gbogbo wa tá ń pariwo láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Kò sọ́jọ́ kan tá a rí ìwọ Yusik Fáyòṣe tó o bọ́ sí online tó wá plead on behalf of Ìgbòho pé federal government ẹ fọmọkùnrin ilẹ̀, kí ni nǹkan tó ṣe gan, kí lógun, kí ni kíní kan. Irọ́ ni gbogbo yín pa. Ọlọ́run wá gbà fọmọkùnrin yẹn tó gba freedom sí. Ó wá fẹ́ fi ọ̀rọ̀ Ìgbòho fi dá wàhálà sílẹ̀ fún àwọn wo gangan? Fún àwọn wo ló fẹ́ fi dá wàhálà sílẹ̀ fún? Tí ìwọ àti àwọn ọmọ Yíbò kan bá jọ ní problem, ìwọ ni kò fèsì wọn. Má fi ọ̀rọ̀ Ìgbòho fi dá wàhálà sílẹ̀ nínú Nàìjíríà. Àbí irú rádaràdà wo leléyìí? Ẹ jẹ́ wá gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ Yusik Fáyòṣe, ìwọ ló sì kèmí kọ́. Thank God say I no be Igbo by tribe. That tribe, they are so easy to buy. You just hold money and power, they will follow you like puppy dog. You know, forgetting Nnamdi Kanu for Chokoto prison. But our Yoruba, our own Igboho shall don't come. They don't clear him. And all his sins are forgiven. Now he's going to take royal title from Ile-Ife. But your own Nnamdi, Ide Sokoto, and all of you come they wear a mandate cap. What a tribe. Thank God say I no be Igbo or Peo, but I stay my Yoruba jeje Esheo. I think why Igbos think they are marginalized is because they are so cheap to buy in the markets. When something is cheap, they feel marginalized. Tell me one Yoruba major person where they jail now. Even Sunday Igboho is out. Tell me one Hausa northerner or Fulani where they jail now. We be strong, you know, activist or whatever you want to call it. None. Even the bandits where they kidnap, where they do everything, they still get person where they speak for them. Gumi, he go still speak, say my people, give them education. Now why they be like this? He go still stand for his people. But the Igbos, tell me one politician in Igbo land that you can compare with Tinubu. One, just one. They are not even like this. Everybody scatter. Everybody want money. So, and they come out, they say, we are marginalized. Marginalize my foods when now cash and carry life. What a tribe. What Yusik Fáyòṣe ṣọ́ra yí ẹ. Ó ní Igbos are so easy to buy.
You just hold money and they will follow you like puppets. They have forgotten Nnamdi Kanu in Sokoto prison, but the Yorubas have found a way to free Igboho businessman Yusik Fayose. Lóòótọ́ tá bá wo gbogbo nǹkan tó sọ nínú fídíò yẹn, àwọn òótọ́ ọ̀rọ̀ wà ńbẹ̀. Àwọn òótọ́ ọ̀rọ̀ tó lágbára wà ńbẹ̀. Ṣùgbọ́n Yusik Fayose, àbúrò bàbá Òṣòkò, wálé náà, wetin dey work you náà? Ṣó fẹ́ dá wàhálà lẹ̀ ni? Ṣó fẹ́ kí wọ́n tún máa gbé Ìgbòho ṣépè káàkiri ni? Ṣó tún fẹ́ bá Ìgbòho wá ọ̀ràn mìíràn dání? Torí mi understand ẹ. Ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ Ìgbòho ló fi spite àwọn ọmọ Yíbò at this particular period. Ẹ jẹ́ ká máa rorí náà. Ṣé gbogbo ìgbà tí tábà ti release fídíò ló ní láti trend ní ṣọ́ fi ṣe ní? Ẹ ti wà obsessed pẹ̀lú cloud. Every video tó bá ti ṣe, you want everybody to gbé. Ṣé ògùn láyé ni Isaac Fayose ọ̀rẹ́ ti wà sí kí? Ó tilẹ̀ jẹ́ pé láàárín àwọn ọ̀rọ̀ yẹn òótọ́ ọ̀rọ̀ kankan wà ńbẹ̀. Ọba ti sọ ọ̀rọ̀ yẹn lílì without mentioning Ìgbòho. Kò dáná kẹ́dẹ̀ máa wẹ̀ wò láti 2021 tó ti lọ bọ́ sílé Ìgbòho títí tọ́mọ yẹn tó fi sákiri. Ṣé ẹ rí Isaac Fayose kó bọ́ síta kó speak on his behalf? Tó fi mú Ìgbòho ní Kútọ́nù tó lọ jù sí inú agbami prison láì ṣe criminal láì ṣe terrorism. Ṣé inú ayé kọ́ ni Isaac Fayose wà? Kí ló dé tó speak on his behalf nígbà náà? Gbogbo ìgbà tó fi sàsálà tó ń lọ káàkiri tó ń lọ sọ́dọ̀ àwọn ọba tó ń ṣe gbogbo ẹ̀tẹ́ everybody dúró tì í nínú ayé ìwọ̀n Isaac Fayose wà. Kí ló ṣe é? Ṣé ìfún ẹ lọ ní Isaac Fayose torí mi ò sick? Ó dẹ̀ ti wúwo ìwọ̀n tó sick lóòótọ́ torí tó o bá wà òkè ni ó ní máa wú ọ̀rọ̀ wò lásìkò tí ọ̀rọ̀ títà dé yìí. Ṣé ọ̀rọ̀ kì í yé èèyàn ọ̀pọ̀lọpọ̀? Ṣé irú àsìkò ló yẹ kó máa fọ̀rọ̀ Ìgbòho kó máa fi spite àwọn ọmọ Yíbò? Tó o dẹ̀ mọ gbogbo bí nǹkan ṣe lọ́nu Nàìjíríà. Abániwọ́ràn bá rí dá lọmọ tó pè ní Yusik yìí. Okay, ọ̀rọ̀ brother Òṣòkò òun ló fi trending for so many months. Ó tún ti hungry cloud chaser. Yusik cloud chaser, the most cloud chaser of our time. Torí Yusik Fayose kì í notice pé gbogbo fídíò tó bá ti ṣe ló máa ń fowó tí tá lọ gbé fún àwọn blogger kan máa bá òun gbé. Gbogbo fídíò ló fẹ́ kó máa trending. Nítorí ẹ̀ dẹ̀ fẹ́ trending, ẹ̀ torí ẹ̀ sàsọ àsọjáàmù ẹ̀ báyé jẹ́ ìbọ̀rù sí jẹ́. Ṣé nǹkan míì ti ṣe yín ni? Èwo lọ̀rọ̀ tó fẹ́ wá máa bá Ìgbòho wá nísìnyí ìgbà tí ogun lọ́mọ kiri o màmá o kò máa sọ́jọ́ tó bọ́ síta to speak on his behalf o. Why using Igboho case to spite the Igbo people over Nnamdi Kanu? What is the meaning of all this? This is really bad. I don't like it a bit. To o bá sọ̀rọ̀ yẹn on a plain ground without mentioning Igboho is another thing entirely. Of course, yes, you made mention of some things there on that video that is very, very right. But mentioning Igboho is what I don't like there. Ẹ má bá Igboho wá ọ̀ràn. Ẹ jẹ́ kó gbélé ayé ẹ fi lọ́rùn sílẹ̀. Face your life. Yusik Fayose. Ṣé ti rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mo máa sọ kíní with times without number on my video. Àwa la mọyì ara wa. Orí la jẹ́ ní gbogbo ibikíbi tá a bá wà. Àwòkọ́ṣe la jẹ́, we are born to rule. Àwa gangan ló yẹ ká máa lo ọ̀rọ̀ yẹn wípé we are born to rule. Leader ni wá, agbé adé wá látọ̀run ni. Yes. A kì í ṣe fọwọ́ bò. Ògo wa lágbára jù kó fọwọ́ bò lọ. Àmúwá látọ̀run bọ́lọ́run tí wá ṣe dá wa nìyẹn. Òun ló jẹ́ kí àwọn other tribe kó máa envy wa. Ìlara òde ń tán bọ̀rọ̀ ìjà ìlara òun tán bọ̀rọ̀ èèyàn tó bá ti ń ṣe lára ẹ̀ kò kì í tán wàá máa wò ó pé kí ló ṣe fún kò sí nǹkan tó ṣe lójú ẹ̀ irọ́ náà ni kàn ní ìlara náà pé ẹ má jẹ́ ká máa búra wa mọ́ àwọn ọmọ Yorùbá ṣe bá máa búra wa àwọn ọmọ Yíbò wọ́n unite àwa Yorùbá unite kò sí ṣọ̀kan ẹnu wọ òkò ẹnu àwọn ọmọ Yíbò kò ibi tó bá rí dé ló mọ̀mọ́ kò síbi tán ti kẹ́dì ìyálé àgò ló yàtọ̀ a bá sọ fún yín ẹ má máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ káàárọ̀ òjìrì ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni wípé ìyà tiwa ló wọ̀sì jù nú ayé no tí ọmọ Yíbò bá ti ń bá ìyá mi jà àgàgà tó jẹ́ ọmọ Yorùbá tó ní ọmọ Yorùbá nú wọ́n máa ń unite against every other tribe ni ibi tí unity wọn ti wá nìyẹn aside that kò sí unity kankan láàrin wọn they don't even like themselves they don't care ìfẹ́ táyà àwọn ọmọ Yorùbá sì ń fi fúnra wa wọn ò fúnra wọn tolerance tá à ń fúnra wa ìfẹ́ ta ní síra wa some other things they don't have it wọ́n lè látara wa ni nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo wọn àti northerner everything about Yorùbá náà fẹ́ bíi pé kí wọ́n bọ láṣọ lọ́rùn wa báyìí kí wọ́n wọ̀ síra wọn lọ́rùn kò dẹ̀ ṣeé ṣe ẹ kàn máa fapá jọ́lẹ̀ ẹ máa fẹsẹ̀ jọlẹ̀ náà ni Ọlọ́run ti wá ti dá wa ṣùgbọ́n Yusik Fayose ó sọ àwọn ọ̀rọ̀ kan tó wà right ò bá ti má hard ọ̀rọ̀ Ìgbòho sí ṣọ́ ara ẹ̀ o
tó o bá try ẹ̀ next time o ní like ọ̀rọ̀ tá a máa sọ sí ẹ o. Sowó agbẹjẹmọ́wọ́ o, you see Kifayose the most clown chaser of our time. Ó ti wà obsessed pẹ̀lú trending. Wọ́n fi ṣe gbò ẹ̀yin Yorùbá, wọ́n ti write ẹ̀ off onírànràn ọlọ́rọ̀rùn. Ṣé kí àwọn ọmọ Yíbò tún bẹ̀rẹ̀ sí kógun bẹ̀rẹ̀ kíjà bẹ̀rẹ̀ kọ́ máa pariwo Ìgbòho lọ́tún kọ́ máa pariwo Ìgbòho lọ́sìn kí wọ́n bẹ̀rẹ̀ ogun pẹ̀lú bàbá Tinubu wípé ó fi Ìgbòho lọ́rùn sílẹ̀ kò fi Kánú sílẹ̀ àbí kinní kan àbí ọ̀rọ̀ kì í yé yín náà kí mọ̀ nǹkan tó yẹ kẹ́ sọ lásìkò ni. Kọ́rọ́nà àwọn ìjà rẹ̀ orúkọ ti rí èyí padà èyí dára kó wé kó ó ní mò ń jẹ́ ẹ kú ìtọ́jú dára. I love you all my fans. One love keep us together. Ọlọ́run á ṣe gbogbo iṣẹ́ yín ẹ̀ ní dálẹ̀ ayé ṣe. Bye. Má gbàgbé o láti share fídíò yìí. Bye.